Tọ́ mo tún kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ káàbọ̀ sí kíláàsì èdè Yorùbá pẹ̀lú Ọ̀gbẹ́ni Táíwò. Èdè Yorùbá pẹ̀lú Ọ̀gbẹ́ni Táíwò ṣe dáadáa ni mo bá gbogbo yín. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Àkórí ohun tí a máa ṣiṣẹ́ lé lórí lénìí, òhun ni àwọn ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta, three letter words, àwọn ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta, three letter words. So I'm going to be showing you pictures and how to pronounce those words in Yorùbá language. Bí mo ṣe ń fi àwòrán hàn yín, bẹ́ẹ̀ náà ni a ó máa pe àwọn ọ̀rọ̀ náà láti lè mọ ìtumọ̀ wọn. Àwòrán alákọ̀ọ́kọ́, kí leléyìí? Ajá. Lẹ́tà mẹ́ta òhun ni ajá. A-G-A, ajá. A-G-A, ajá. Kí sì ni ajá ní èdè òyìnbó? Dog, ajá. Dog, A-G-A, ajá. A-G-A, aga. A-G-A, aga. That is chair. A-G-A, aga, chair. You can see there is difference between A-G-A, ajá, and aga. A-G-A is for ajá and A-G-G-A for chair, aga. The third is A-T-A, ata. A-T-A, ata. That is pepper. A-T-A, ata. A-D-A, ada. A-D-A, ada. A-D-A, ada. A-G-B-A, agba. A-G-B-A, agba. G, it is not four letter words, it's G. And that's a sound. Irokani. A-G-B-A, agba. A-G-B-A, ata, agba. So, kí a wo àwọn ọ̀rọ̀ márààrún tí a ti kọ́kọ́ sí? Ajá, aga, ata, ada. Ada is cutlass. Ada, agba, elder. Aja, dog. Aga, chair. Ata, pepper. Ada, cutlass. Agba, elder. All these are three-letter words. Ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta, òhun ni wọ́n. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọ̀rọ̀ mìíràn tún ni ewé, ewé. Ewé, ewé. That is leave. Ewé, ewé. Ete, ete. Ete, ete. That is leaves. Ete, ete. Ejo, ejo. Ejo, ejo. Ejo, ejo. Snake. Ete, E, eti. A, T, E, eti. A, T, E, eti. E, li, e, ile. E, li, e, ile. E, li, e, ile. Ti a bá wo gbogbo ẹ̀, a ní e, wi, e, ewé. A, T, E, ete. Ejo, ejo. Ete, eti. Ili, e, ile. Níbẹ̀ a máa wo gbogbo àwọn tí a ti ń sọ látàárọ̀ láti bẹ̀rẹ̀. A-G-A, ajá. A-G-A, aga. A-T-A, ata. A-D-A, ada. A-B-A, agba. E-W-E, ewé. E-T-A, ete. E-G-O, ejo. E-T-E, eti. E li, e, ile. So, kí a wo àwòrán
a ló bẹ̀rẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí. A já, a ga, a ta, a dá, a gbà. Àwọn ọ̀rọ̀ márààrún yìí, a òun ló bẹ̀rẹ̀ wọn. Àwọn ọ̀rọ̀ tí ó ní é nínú: ewé, ètè, ejò, etí, ilé, ilé. Ṣé kí á tún wò ó lẹ́ẹ̀kan sí i kí ó tó di pé a ó parí? Láti ṣẹ̀ bẹ̀rẹ̀: ajá, àga, ata, àdá, àgbà, ewé, ètè, ejò, etí, ilé. Tó, níbí ni Ọ̀gbẹ́ni Táíwò yóò tún ti máa dúró. If there is any question, you can reach out to me and I will answer you at the appropriate time. So if there is any question, once again, let me know for clarification. Thank you, and I pray we'll meet safely. Odabo!